nja mo fasiko yi ki gbogbo musulumi wipe aku odun o aku yedo emi wa shika e lagbara lowo emi ti e ti shika e oju atun ri odun tin bo lagbara lowo olon ka ma mura le ya loku o ti e se pa ara di e ari nkan kan fun fun itunu awe bo mo mo pe agbo nbo fun le ya ise ko ma odua tv e ma ba nse aito yi be se nwole e ma ba nse aye logun logun e ba nse aye logbo logbo السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أري أفيا الله إدنا الله البركة الله ماتي أجد جت omo ba gbogbo musulumi ni tile toko bo ki se bi musulumi bi ti saidi shitu la soro nipa re o a soro nipa musulumi to mo olorun la mo yanju ayin la nki o mo ki yin le kan si boya assalamu alaikum rahmatullahi ta'ala wa barakatuhu tori be yan ba wo saidi shitu dada eyan mo pe pa olorun ni ko se da ke eyan mo ki pa olorun fasiko yi ki baba mi oloye sunday adisa ma deye mo akoko gagara to gori apata lo re ile tente oju to le oju to ko ekun baba yo mi de baba da mi lola olowo ori oko to yo si olowo ori oko adiropo baba mo ki yin o aku odun eni agbara lowo olohun ase isamodun a se popo re laye sa o ma de ye mole olorun ni seyin le npa se ni abe mi jima meji sunday meji bi kurukuru aba boju ojo je osu o le ni abi o din olorun fa ma de ye mole se yin ba ni eyin wiri wale Soyinka eku rin ana eku fomo niyan se eku duro ti ran yoruba toka toka eyin aja were kan se njo labe step e jo won adupe lowo ile o ti di wakati meta le fi foro jomi toro oro ninu yewu pelu professor adeniran pelu baba wa professor banji akintoye pelu loye sunday adesa omadeyemo iyen nilo kotonu ni benin republic nta so e fe gbo e mo gbo laipe mo wa ki mo ki ani ti baba mi oloye sunday adeyemo igbo o sa gba ni baba iyẹn baba mi maulana sheikh muhyiddin ajanibalo ọmọ àbàdánlé olóyọlé ìlú ògúnmọlá olódògbò kẹrin lójú ogun ọ̀pọ̀ sokoto kẹmbẹrẹ bíi ìjà akékaka kọlọrọ ò gbọ ọlọrọ bá gbọ kí ni baba ọlọrọ ò ṣe eyín ṣe muhyiddin ajanibalo wọn ti ń ṣe wáàsí kí pọ̀rípọ̀rí ìyálàyà saidi situ kan tó rántí pa àwọn sunrun saidi situ mélòó lọjọ orí saidi situ saidi situ ọgbà gbẹpọ olú ẹgbù ń bọ wà nílé olóyè sunday gbòho ni o máa parọ fáwọn tẹjọ ń parọ fúnra yín o sọra rẹ o saidi situ kẹmi tó lè gbà pé ò ń tọrọ ọ̀dárí jìn àfi tó bá lè padà sí mẹka torí pé bó ṣe wáyé gan èṣù ni ó ṣàìtàn
ini o eni to ye kan le loko ti en le loko pa ni o afi bo ba wa le pada to lo re se video ko tuba lowo baba wa muhyiddin ajanibello igba ye la to wo po tuba tori wi pe o ma ma kan oloye sunday igboho nko ni mo ma ko si ma ma ni baba re meji gba nko gbi lobu o ba la afi oyo obuse muhyiddin ajanibello lojo kan soso olori buruku omo ma bi ipabe Nigba teyin so ma ko ti leta kenya kan si raju kale bi ballu alapo yi ko mo mo bu baba re ko mo le fesi abba bo bi o ba yi o ni o lo yi o Said Shitu mi ti raye ti e je lo sori ipade ti baba wa Professor Wole Soyinka pelu baba mi Professor Banji Akintoye Alana gangan fun rara re pelu Professor Adeniran ti won se pelu Loye Sunday Igboho ki gangan ni pade yi dale lori ki lo dale lori mo ti ma nso fun ye egun bengale adi baba jade da e sare pe aye lori ibu danda lulu tori pe Ologbo osile eye eku e tranga e demaska ologbo ni ba wole ologbo ba de ni rati ko bata mo polon bura sunday ba de yo lale bi owara ojo e wa sagan e sa ani ta nba yin fa yi ki soro ere yoruba nation yi olohun ti gba fun wa ni eyin na wo a n gba ball lowo olohun si nfa se si I'm not ball, I'm winning. A bolo to say draw. Olori ibu Nigeria. Why I'm winning, Rilaye? Let me worry. If you want my bad loose ke. Your bad nation team, well, I'm winning. Hey, team, my ball on the floor. What's your bad nation? Hey, Joe. If my daddy professor, what is your yinka? Pelu professor Adenira, pelu baba wa, professor Badi, Akintoye, that's it. Pelu loye, Sunday, Adeye, my boy, Shafo, didi, wakati, meta. Ipade albarika ni ipade ti o se sore ni ipade daada ni tori won foro jo mi tori ara nbe gan o eyin ba nbi mi lere ki se gugu aja to ba bu ni patapata la ju ko mo gugu aja to ba gbo ni ko la ba so ko fun a ka o ma bu wa da ni le da won lo asiko oro eto asiko ba to e fo ni kaluku lesi gege bo se omo badan ni wa wa e so omo lo le lo re mesi wa dede n do ba fi bua na lai won fun o amo ko ti se to bua ta le da lo e ba wa le yan kan bu wa wallahi won bu wa o se se keni won gba wa lamoran lawon bi ta ti se asise ama to ba ti di pe o ti bu wa ti o fa pori pori baba to ba wa lo ba bi olori buruku Said Shitu awon olori buruku wo lo so were oni Said na ah njo won bi o ka la mo po ma danwo ti kopopo ba gbogbo mo le bi ni oni Said Shitu won oni fo Said se ti yu won so eni eni anu eni eko eni egbe ni o Said Shitu e je pada sori rin ajo baba mi professor Wole Soyinka lara rin ajo lara pade oro tan fi jomi toro oro o ni bi eto abo orilede yoruba bi o se raye fese mule ta ba di apara bura ba amo dekun amo te challenge oloselu ni o amo tekun ko tekun kaka oloselu la amo tekun tan ko jo nle yoruba So we need a better security network. I'm not being unstable. Say my Bible will be able. In the month Sunday we pay. I need it. I want. Odu lalaka fi sorry gidi. Tia le jo e sho gidi. Yala e sho odu popo e sho adabo bonene. Agbolo ni e yito ja we pay. Yo mona doko. Ele ni a wan kati. Baba wa Professor Wole Soyinka. Pali baba ame. Professor Banji Akintoye pelu baba mi Professor Adeniran ti won fi oro jomi toro oro lori e pelu Oloye Sunday Adeyemo Igboho Osa eleyi nikan gan to ti fa biyan wi ke barika re o he barika Sunday Igboho to lo mo ka to bo eyan ma lo mo ka oni yose dan bi lo bigba te yan lo mo ka bi me lo mo ra wa lo loye sabe gbo lo o wa di olo wa de la di ogo
ẹni kúre ẹyin eléré ibú ibi tó lọ́n folóyè sunday gbòó sí tẹ́lẹ̀ ọlọ́run fẹ́ fi fún ní sàtífíkẹ́ẹ̀tì yorùbá nation ni a ti wá gba sàtífíkẹ́ẹ̀tì yẹn báyìí ó ti wá di ẹni tí tójú tí mà tí wọ́n ń gbìyànjú láti wà pẹ̀lú ẹ̀ ẹni tí wọ́n fẹ́ rí ni dámà pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bàbá ní olóyè sunday gbòó is a local champion yes later ó di middle national champion nígbà wá yá ní ìjọba wá ní alẹ́mìlọba tí ṣe bá dàbọ́ bá ṣe wò ó wá di international champion tí yín ta ẹ̀rú náà nígbà rú sunday gbòó bá wá di international champion tí rú mi wá ní ìbá ṣe mo sọ orí ibú lágbolé nìyẹn o irú ẹ̀ lọ́rọ̀ ẹni tọkọ yorùbá ní ṣànlẹ̀ tó lòun ò ṣe àdìsá ọmọ aládìkún bí ọba yé yìí ìgbòho ló ta orúkọ ìgbòho gẹ́gẹ́ fúnra ìlú ìgbòho tá a mọ̀lú ìgbòho àmọ́ bá ọbẹ̀ bá ọkọ̀ ní sí ọ̀fẹ́ mọ̀lú ìgbòho ìgbòho jẹ́ àrídunnú fún mọ̀lẹ́bí ẹ̀ ó jẹ́ àrídunnú fún ìlú tó ti jáde ó jẹ́ àrídunnú fún ìyàwó fọmọ ó wá jẹ́ àrídunnú fún àwọn àjọ olólùfẹ́ àwọn kan ayé wọn ti bàjẹ́ fúnra agboolé irọ́ láti ń gbé inú irọ́ láti ń jẹ inú irọ́ láti ń mu ó wá gbègbè sí ayé irọ́ ẹyẹ bá yẹ ẹ náà ẹyẹ yẹ la wà lónìí tọ́ba dọ̀la ẹyẹ ọṣẹ ìrìn wọn àmọ́ ṣe bí ẹni apokoro mú lẹ́nu wọn àwọn ìran dandan àmọ́ olóyè sunday igbòho dúró sórí wípé yorùbá nation no going back ó láti sẹ́yìn ní yẹ̀fún sẹ́jú kan ṣáídì ṣe túpọ̀ ń bọ̀ sórí ọ̀rọ̀ ẹ̀ o ṣáídì ṣé ọmọ kó lẹ́bù nígbà wà lé olóyè wọn bá bí ọdẹ abọ́ta kò ní rọ ni sọ pé rọ ni àwọn tẹ́ ẹjọ́ ń tanra yín save your challenge àbí save your kí lẹ́nu pẹ́lá ìtumọ̀ orúkọ yín gẹ́gẹ́ ni your life is in danger not save your soul bẹ́ẹ̀ bá mọ̀ kò nídìí àmọ́ wíṣù kankan kí tó kọjá ṣáídì ṣe tù lọ kò sí ẹjẹ tó kúrò láàrin rẹ o rò mọ́ sọ̀kò ó lè tí mo mú dání nǹkan n kò sẹ́ni tí n bá ti ẹlẹ́ jókòó sórí àga tí mo ní mo fẹ́ ṣètò tí n bá rántí bó ṣe ń bú bàbá mi ń sọ̀rọ̀ sí ọ̀nà orí ẹbú ni ṣáídì kò ní dáa fún àti ń pè ọ́ láàfa àfa àtọ́ dé mọ́kà tí ń ṣe pè sáàfa nu ẹ̀yẹ pé ṣáídì ṣe túkọ̀ọ́ wá kẹ́kúrú aláwọ̀ yóò máa jẹnu bí ẹni ọkọ̀ jálẹ̀ ẹgbẹ́ mọ́kọ̀ bá jàyàn lẹ̀ ọ wà lọ rè é wá gúgúrú gúgúrú àtomi ọba ti ń ra gúgúrú ẹnu ọkọ̀ ti já ọlẹ́ òṣèlówó ọkọ̀ lọ àfikọ́ ra gúgúrú kírin àjò rẹun kó lè gùn dáadáa bọ́ bá ṣe ń rìn lọ náà lọ́mọ jẹ gúgúrú irú ènìyàn bẹ́ẹ̀ bí ṣe é ṣe nu ẹran kò sì yóò máa ranjú bọ̀ ní bí kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rẹ̀ ṣáìdì sítù oré pé a ṣe eré gbàgbé alẹ́tọ̀ láti bu ọ̀nì tọ́ra mọ̀ dáadáa wọ́n bá bí ìyá rẹ ní bàbá tó bí ọlọ́mọ bọ́ọ̀tà ò ṣe fídíò takwa àwa yìí sàpá àwa máa bá yàn wí ní pẹ̀lú ọ̀rọ̀ ìbàdàn mẹ́sì ọgọ̀ ní olúyọ̀lé òǹbú bàbá mi sango ni ó pa ọ́ níjọ́ ọlọ́ọ̀dún aláàfin ẹ̀yìn kulé bí ó ti ya fọ́tò pẹ̀lú aláàfin ṣèbí lè ṣàngó ni ó ṣe ní ṣe ìyún ọjọ́ kàábà ọjọ́ kàábà àbútọ́líbì tọ́jẹ́ ẹ̀gbọ́n bàbá ànẹ́bí muhammadu ní àbútọ́líbì bó ṣe jólóòsà tó tọ́jẹ́ lẹ́bọ tó alẹ́ muhammad ò fẹ́ kó kú bẹ́ẹ̀ alẹ́ muhammad wá sọ fún àbútọ́líbì pé ìwọ àbútọ́líbì sọ pé ilọ́lọ́ muhammadu rasulillahi sallallahu alayhi wa sallam àmọ́ torí wípé àbútọ́líbì kò ṣe tán láti sọ tí ànábì ó ní wo ọmọ mi muhammadu àní tó ní wí o ìní wí ṣáìdì ọ̀ka kéwù ti ẹdé bẹ́ẹ̀ ìwọ òpó ònú rán dẹ̀rẹ̀ dẹ̀ níbo ló ti ẹ̀ ló ti kéwù ọdún méjì tó fi lọ lé kéwù náà ní mọ́ríkàsì lágége kèé so lè lọ ń jà ń bẹ̀ ni àbúrò ti gbàgbé pé ó lè náà bá ba rẹ̀ jà sí ẹyìn bọ́pá ẹ wo ìfẹ́ máa dọ́ ọ lóhùn jù àwọn èdè dẹrẹ bíi ìdí alẹ́lẹ́jọ́ máa ń fa ọ́ àmọ́ ìrànjú wọn àkọ́sẹ́ ń tọ́jọ́ lójú àkúrò ní èèyàn mẹ́ta lọ́lọ́lá gbọ́dọ̀ bù àkọ́kọ́ ẹ̀dá ìlòbí tó bí ni lọ́mọ ẹlẹ́ẹ̀kejì làwọn àfáà àfáà tó kọ́ ni ní kéwù àfáà tí fìmọ́ ọmọ ni ẹlẹ́ẹ̀kẹta lolórí ìlú tí sí ọba ìlú amẹ́tẹ̀ẹ̀ta àwọn ti sọ̀rọ̀ sí torí pé inú sọ̀rọ̀ sí rẹ pẹ̀lú ṣe muhammed ajanibalo ó fi hàn pé ò lásọre lórí kọ́ ìwọ máa bí ìpabẹ́ ọmọ ọ̀sán tí kó pọ́npọ́ bá yá ẹ̀ ìyàtọ̀ wà láàrin ṣàìtàn àti èṣù máa la ẹ̀kíní ìránṣẹ́ kan ní táàkà sì ń bọ́ tí wọ́n á sì rí dààmú lórí ẹ̀
Saiton ni ẹni ìgbé ẹni ẹ̀kọ́ irú ohun gẹ́gẹ́ ni Saheed Shettiyu Situ. Ẹni mo parọ́ kan ẹni Saheed Situ ọ̀wá Kafatia. Mo bá dáàrin kan ni wèrè ọmọ jẹun ẹ wá ní kí ni ìdí ti fi ń jẹlele èmi ń bá wọn bá yẹn ṣeré ni wọn fẹ́ ṣe kinní kalẹ̀. Mo rí kọ́mẹ̀ntì kan ni o kéèyàn kankan kó má bú bàbá wa Professor Wọlé Sọ́yìnkà o kí ló gbé ń gbà bàbá yín sẹ́yì mọ́ bú bàbá àlùbáríkà téèyàn bí tọrọ bàbá bàbá ẹlòmí ò lè bọ́ ta bàbá ẹlòmí ò lè bọ́ ta bàbá wa bọ́ ta gbangba bàbá ẹ̀ rí fọ́tò ní bóyá wọn ẹ̀ sì ẹ̀gbọ́dọ̀ mọ́ rí ẹ̀ ní rí kíni wọ́n yẹn ẹjẹ́ ń fi hàn yín bẹ́ẹ̀ bá rí kẹ́ ẹ̀ tó mọ ẹ̀ bú o. Àwọn kan ni ò lè bọ́ ta bàbá yìí wá bọ́ ta gbangba gbangba ọbọ̀ta gbangba wá líà láti ṣe kíni láti sọ fún ìran Yorùbá pé mo ń bẹ pẹ̀lú yín. Èèyàn kan wà lóun fẹ́ bú Professor Wọlé Sọ́yìnkà ọ fẹ́ rí jà wa nù níyàn bá bú Professor Wọlé Sọ́yìnkà ó ń rèé bàbá àlùbáríkà sẹ́ẹ̀rí ẹ má bu wọn o irun wọn ló funfun irun tó funfun kì í ṣe bí wọn fi dá ìkún àlùbáríkà ló jí ó funfun ẹyin wèrè square root. Ọ̀rọ̀ ta là ń sọ lọ́nà Shettiyu Situ. Sẹ́ẹ̀rí tẹ́ ẹ bá gbàgbé bẹ́ẹ̀ bá rántí torí àwọn ọ̀rọ̀ Saheed Situ tí mi ò fẹ́ sọ ti pẹ́ kì í ṣe pé bóyá mi ń yà sínú Islam láti nù tá a bá ń sọ̀rọ̀ Islam ní ẹ̀sìn àlàáfíà jùlọ ànábì òní a máa fi jàgídíjàgẹ pèèyàn sínú Islam. Ibù yẹn ti máa ń da ìgbẹ́ tí ó da ìdọ̀tí sí ẹnu ọ̀nà àná mahama nígbà tá ànábì òrí mọ́ ànábì ní láti wà lọ máa nábì dọ́dọ̀ ya ìyá àárín yín orin tẹ́ ẹ máa ń ṣe fún wa ní gbogbo ògbà àárín kẹ́ ẹ wá sórí ìyá wa wò pé irú èèyàn wo lélẹ̀ ẹni à ń ṣe bí tó wá dúpẹ́ ìyá ń tara bẹ́ẹ̀ ọgbà Islam Saheed Situ ọmọ èèyàn tó ti lékò nínú Islam torí ọ̀rọ̀ orí burúkú àfa àlágbájá ò da ìtọ́ wá dùn mí ni pé ọ̀ ń ra orí burúkú lẹ̀ fún ọmọ rẹ ni ọmọ ọlọ́mọ tí wọ́n wáyé tiẹ́ ọ̀ra orí burúkú fún ìyàwó ọ̀ra àdánwò fọ́mọ bàbá wa ṣe mọ ìṣẹ̀dẹ́dá jẹnubá lílo iṣẹ́ ni àrífín wàláhì tẹ̀lẹ́ orí pé ní o ti ń bú àwọn èèyàn ń ọ̀dá sí ní o ti bú ṣe ibrahim mo ti mọ̀ pé tiẹ̀ tánú ayé kankan mi àmọ́ ń tọ́jẹ́ ní dá ọ lóhùn lórí ṣe mú ìdájà ní bá lò ní wípé ẹni bá ní kí ni yorùbá máa ń pè ná ẹni bá ní kinní kan kò ní gbàdúrà pé kó kú bí èèyàn bá lálùbáríkà òbí bíi ti ṣe mú ìdínàjà ní bá lò kó mọ ní gbàdúrà kí òórùn wọn kó wọ̀ láìpẹ́ àmọ́ torí pé Saheed Situ mú òròpọ̀ ọgbọ́njú mọ bàbá rẹ̀ ó dà pé tàn lọ gbọ́ pé ìbọn ń pa bàbá rẹ̀ kò jẹ́ ọmọ bẹ́ẹ̀yàn ṣe ṣàpọ́nlé bábó ń bàbá olórí ibú ọmọ àbí ìpabẹ́ yóò àmọ́ ranjú ẹbí Saheed Situ ta ni ìwọ pí ọlọ́run ni abá tó bí ọlọ́mọ gan ṣé kìí ṣe òsàlẹ̀ ń bọ tẹ́lẹ̀ ìwọ wá gbẹ̀sìn òjijì márìkàsì tó ọlọ́ọ̀lọ́ ọdún mélòó ló fi lọ ọbẹ̀ ẹ wo ẹjá tún sọ̀rọ̀ Yorùbá nation consent tó ń bú bàbá wa Professor Wọlé Sọ́yìnkà mi bí ẹjọ́ ẹ̀ka kọ́mẹ̀ntì yẹn dáadáa wọn ò bú wọn ẹ má jẹ́ attack ẹni ẹlẹ́ni wọn ò bú Professor Wọlé Sọ́yìnkà wọ́n ń yìn wọ́n ni pé fún Professor Wọlé Sọ́yìnkà láti associate ara wọn mọ́ olóyè Sunday Igbòho ìyẹn ń ṣàfihàn pé olóyè Sunday Igbòho is an hero ìṣe hero ayame hero all of us Yorùbá nation hero together bẹ́ẹ̀ bó mo bá yé yín lọ rè é yẹ dictionary rẹ wò àwọ̀ èèbó sẹ́wọ̀n bá wá gba Yorùbá nation tán èèbó wèrè láwọn ẹ̀ sọ ni káàdé àfẹ́ èèbó tẹ́ fi ń tù ayẹ táwọn ẹ̀yà aláta tí wọ́n gbọ́ ń tẹ́ ń sọ tẹ́ fi ń ṣe sasaji bùkù kan ní 2160 naira 60 days ìjọba àpèlé ọ̀yọ́ ẹ̀ ṣòfò ni ẹ̀sìn ìgbé amúnú ẹgbẹ́ aládé káàbù ẹ̀yìn nu ọlọ́run.
ẹyin nu ọlọrun nu ebi ti ma n sọ kini kan wipe ẹni ma daṣọ fun ni tọrun rẹ la kọkọ wo aṣọ rewo olókùn ti nàìjíríà ọdà fún wa owó benin republic àtọwọ nàìjíríà wọn fẹ gbẹkẹgbẹ dọlà náírà oṣubú yakata níwájú dọlà náírà jẹ náírà sí dọlà ọjẹ 595 náírà nígbàtí ayé nàìjíríà wá padà tó mú kúlúkúrúmusu 1-7 àti náírà wọn wá jọ ń ṣe èmi ń yùwọ ìwọ ojú mi èmi ń yùwọ ẹ wá ní a máa lọ ká má kúrò lórílẹ̀-èdè òfò yìí jẹ́rí ibi tó wá jẹ kí ẹ̀kọ́ làákàyè yorùbá kó tó ṣí dáadáa ṣe àmọ̀ pé wọ́n ti ń dẹ̀ràn yorùbá síra wọn òsínbàjò pírẹsidẹ́ǹtì tinubu yóò du pírẹsidẹ́ǹtì èwo tó ni inú ọmọ yorùbá tí a ń du pírẹsidẹ́ǹtì yìí ẹ̀ wá tó ràn létí ta tún ni ná fáyemí pírẹsidẹ́ǹtì ta tún ni ná wọ́n mọ̀ pọ̀ báwọn ẹ wá yẹ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ń ṣe ní ọmọ náà láàárín sí náà ẹ wá lẹ́sìn pírẹsidẹ́ǹtì àmọ́ yọ̀dà fún yín èmi kún lé amósùn pírẹsidẹ́ǹtì ẹni tó jẹ wípé lu rẹ̀ gan kò rí sóore kó yóò ṣe pírẹsidẹ́ǹtì ẹ wá mọ̀ pé wọ́n ń dẹyin síra yín ni ẹ pàrọ̀ inú yín ẹ pọ̀dọ̀fin ẹ má jẹ ọ̀la ọmọ yín máyé ẹ ti ń jẹ ọ̀la máyé o délé mamadu ẹgbẹ́ wèrè tí wọn náà tó wà pdp wọn lè disqualify rẹ pẹ̀lú jórí ibú tó ń jókè látijọ́ àbá wa fẹ́mi fàmí káyọ̀dé ọ̀dàlẹ̀ ó ti ju ẹ bá tó dẹ́kun lẹ̀ dídà kẹ tó máa rí nǹkan rí gbèsè wọn tó mẹ́yìn náà wọn ní wọn disqualify di yín wọn disqualify ní emergency ìbò sọ now ibo là ń lọ nílẹ̀ yorùbá bùkọ́lá fàràkì èé ṣèran yorùbá ẹ jẹ́ gbàdúrà oore kí ni sàràkí ti ṣe ní ayé òbá rí ìbéèrè ni o ẹ jẹ gbogbo wa èmi sì sọ kinní kan mo ní ọlọ́wọ́lá ààwẹ̀ tá ń gbà tá a ti gbà tọ́jẹ́ bí odidi ọgbọ̀n ọjọ́ la fi gbà á ẹlòmíì ẹwọ ìmọ̀ ṣe rù bóyá kí n sí ọrùn arù àrí mílíkì ọlọ́wọ́lá ìfarasìn ìfi gbogbo nǹkan sí ọlọ́run yóò gba ilẹ̀ yorùbá kú olóko ẹrú agbàdúràdúrà gbà á rí àmì wàhálà ẹ ọlọ́run fi àmì wípé àdúrà tí a ṣe àmì gbógbà ọlọ́run fi hàn wá yorùbá nation has come to stay and stay it must ṣáídì ṣe tùmọ̀ tó padà sọ́dọ̀ ẹ ṣáídì tó o bá mọ̀ pé o nírú bàbá mi muhyiddin ajani bello ní bàbá tíra rẹ mọ́nú yàrá kọ́ wọ hálùwà kọ́ wà nù gbélé fún bíi bọ́yá bíi oṣù márùn-ún máa tọrọ ọ̀dáríjì tó rò ti kọlu ẹni ọlọ́run ṣé muhyiddin ajani bello ti ń ṣe wáà sí kí á tó bí bàbá rẹ ká dáa fún ọ tó bí ọlọ́mọ ọmọ sànni ọ tó ń kó pọ́npọ́ bá yá rẹ jẹ́ntúnkùò jẹ́ntúnkùà yorùbá nation lọ ọ̀rọ̀ rẹ ní fi parí ọ̀rọ̀ àmọ́ jẹ́ ń sọ̀rọ̀ tó kàn mí gangan yorùbá nation no going back ní padà ó ṣe ìwọ̀ èmi máa ń sọ nígbà pé ó dì ìgbà tó lóye sunday igbòho bá tó ní pé èmi àti sọ ọmọ adé ẹ mọ ọmọ aládìkún ẹ ṣe yorùbá nation mọ kírú àwa yìí náà tó ṣe kí ni ká tó kó kángárá wa ká tó là ṣe mọ́ àmọ́ kásàṣàdédé jí lọ́sàn-án kan òru kan pa àṣẹ mọ́ á dẹni àbùkù á dẹni ẹ̀jẹ̀ torí wípé ẹnu wa tá a fi ládé gún sá fi ládé ògún mọ́ ni ṣé bàbá wà láṣẹ yorùbá nation mọ́ ṣé a sọ pé dáadáa ti wọ nàìjíríà ni ìgbà tí olórin kan wà sáìdì ó ní àwa lákìnyìn lánàá báà bá bu yín lẹ́nu ẹ̀sẹ̀ kan mẹ́gbẹ̀lá àmì ẹ̀sọ̀ òfin ayé ni ó ń bú ọbásanjọ́ ń gbà náà pé nàìjíríà ọ̀dà ẹ wá bá ń bí ẹ lè rè ní ìsìn sí nàìjíríà ti dá tá a fi tí òfin ṣe tó sọ̀rọ̀ mọ́
awon kan wa to je wi pe ari je ni di ibaje ni won ari je ni di madaru gbogbo eyin te nfi oro ipaniyan idamu orile ede yoruba nation te ndale yoruba laamu te fi se jije te fi se mimu yin te je le yoruba gbogbo mi nira gbogbo ye patapata le ni lole alubarika awon to lo ndale aye le lo gbogbo yin patapata eni dale gbogbo eni ba je ota ominira yoruba gbogbo eni ba je ota idasile iduro sese yoruba nation gbogbo yin le fi le saso bora laipe ojo olowo la ramadan ta pari ati saidi si tun na saidi o lo ba won ya awon molebi re laipe lorun tori o ti taso agba mole o si ni laso agba mo o ni laso amuye mo saidi si tun mo fi o dan lo laipe looto saidi si tun ni o se anabi lo nja fun ni abolo tori anabi o ni to ba nja fun ohun ko ma taso agba mole ni ilana ba ti bini nile yoruba ilana ofile fun wa ka ma taso agba mole ni ti ilana esinga aye o se fun wa wipe ka ma bu awon agbalagba bowo fun baba ati iya pelu gbogbo awon tan to bi olomo ile sin so Yoruba nation has come to stay. Iwo to ni a stop woroworo baba re ni so woroworo. Ora re n tojo woroworo. Baba ti a so woroworo on na woroworo yi wa educative. So pe iru yin kan na lo so nje oni wi pe Oloye Sunday Igbo is an entertainer. So mo pe entertainer to Oloye Sunday Igbo ho je o pada entertain Yoruba debi to lapere. Awon ti o entertainer ke won mu jade pere ya to si. Se ro lo. E sa ja wa ma entertained ka ma wi woro woro ko lo ma fi gbadura wa ko lo fi yoran Yoruba ko loko eru Yoruba nation no going back adura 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 ni e ma ba wa se follow e Sunday Igboho e pe Olorun o iwo lo baba ndari e ma ndari re sibi ti oda ma ndari Oloye Sunday Igboho sibi aguru ma fa fota mu Olorun baba ba pogun ta ba pogba iye Oloye Sunday Igbo ni o ma je won ma wo ma je won ri mu fun seju kan eyi to sele ti sele lo Olorun ma to je ariru re mo baba to wa ku waju Olorun ba wa fopin si wala aye ori to Oloye Sunday Igbo ho ndun ninu pelu iwa tan wu wala aye malebi tan wo Sunday Igbo gege bi amodunu wala aye odo ti Sunday Igboho sanfani fun Olorun o ma jowo ta o ba Oloye Sunday Igboho ma je ki o foju sunkun oma ma je o kabamo pe mo ti mo ki lo de ti mo kede pe mo fe ja fun Yoruba tori pe kini gbogbo awon eyan naa ni ma so pe iran Yoruba o se ja fun amo Oloye Sunday Igboho ni e si ere ni se mi o si nu ran Yoruba te ni o se ja fun ni ti n ba fi n ja je wi pe iran Yoruba se ja fun ibi ti a wa la fi su eda olomoje won o fi su Oloye Sunday Igboho yo jaja yi debi ere izawa iro walai izawa iro and it will continue to be our hero ti alternative. Bẹ́ẹ̀ni Ìṣọ̀kan ọmọ Odua TV ẹ bá ń sí ààrẹ ẹ kàn sí ààrẹ díẹ̀ ni o kẹ bá sí ààrẹ gan onídùúnú àwẹ̀ àdúpẹ́ o wípé a bẹ̀rẹ̀ pẹ̀láyọ̀ a sì parí ẹ̀ pẹ̀láyọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo wa pátápátá tá a rọ́dún yìí a ní kàdánwò tọmọtọmọ. Ènìyàn tí wọ́n pẹ̀lú ìṣà Igbo ṣà
Sunday mi a disa to ba rogun kisa omo deyemo eni ti o ba mo Sunday igboho adeyemo ko da yomo ori ni ki maja maja sola ola mi wa ninu ibero si bolododo ibi koko la bota ale ba ota baba yomile baba ronaldo Sunday baba dami lola igboho akoda opade ropo ti o feran eyan je fọtamu ẹyin olori buruku e ni kure a de le leri olori Sunday gbo mo yọ fun omo yọ fun ra mi July 1st and July 19 mo yọ fun e mo tun yọ fun ra mi October le lojo ti mama e wa re wa sile aye o ma de e mo ola papa lo mo mo lo e bi abata lo mo lo sa mo ti ye lo ti baba re akata o ma de mo ola agbara o ni bi je ma ja sola ba me ki wa ni mo la ke ke le eni ko le mo so ko ja la ji le baba ta lo fe mo le ni je ni lo oko ba te la bi mo ti ojo bi eni aja to lo ko ye ni kan ijo ojo to lo ye Sunday igbohu o lo ko se ndoye gbo akitiyan yin gbogbo olakaka yin lati gbẹmi rẹ July 1st ọlọrun nisẹyin le dan ẹyin olori buruku ẹyin ẹni ẹkọ ẹni egbe ẹwọzọ dudu ẹwọ gbogbo ẹmọra wọn bi ẹni ti n sọfọ ẹ fẹ sọfọ njọ naa ọlọrun ni o ṣee ṣe lori ọmọ adé ẹmọ ọlọrun la nisẹ èmi ni mo dá Sunday èmi ni mo rán nisẹ iṣẹ ti si ti mo rán bi ọmọ ẹjẹ yọ jẹ láṣeyọrí ni alubarika àwọn tọlọrun kórè ayé lọwọ. Iṣẹ́ tó lóye Sunday Igboho rawọ́lé yóò jẹ́ iṣẹ́ yẹn àjẹ́là àjẹsoríire tí gbogbo ọmọ Yorùbá pátápátá sínú ọwọ́ wa ń dùn táwa ń gbégbá ọpẹ táwa ń na àsìá sókè báyìí táwa máa kọrin pé ojú tì wọ́n o ògúlù tó kó nú omi ojú tì wọ́n o nígbà táṣìá Yorùbá nation tí bá fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ tó lóye Sunday Igboho wá wọ agbádá Yorùbá nation tí wọ́n fi báyìí 1 2 3 tó bọ́ bíbí náà tó tó di 1 2 3 táwa ní bàbá Yorùbá káàbọ̀ bàbá Yorùbá kù rìn bàbá Yorùbá kù farajìyà fúnra Yorùbá bẹ́ẹ̀ bá gbàgbé bẹ́ẹ̀ bá rántí Nelson Mandela tó dẹni tí gbogbo àgbáyé ò lè gbàgbé lónìí ó farajìyà nítorí òmìnira olóyè Sunday Igboho náà ó ṣe kíni
Imagine having a second phone number without the hassle of carrying a second smartphone around. With... I'm not going to be able to do this. Ọwa jọ bí àwọn kan tí ń harun. Kẹ́yìn á sùn láàrin ìṣẹ́jú mélòó kan, kọ́ máa harun. Bẹ́ẹ̀ lọkọ Nàìjíríà. A ti wá wà á dé agbami òkun débi pé tí ń se ń wọgbó lọ. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá sùn.
阿不来人呢？哈罗比马托，哈哈哈！马托得不单诺哎，别老了 Nigeria， 阿拉马家松罗得得把马哈罗夫。有把内向，咦，阿爸，阿罗也三得不，莫都快老王牛，你把鬼鸟鸟，哎没鸟，哦松，哦哈罗布。Tori bo harun na loju oma pe iran Yoruba oko eru la wa opo Yoruba lo sun ta pe isowo harun wa Allahi onotika ini oje won mo pa wa nu adawo be yan ba tin harun ti oye eyan sorun korun adupe o oloye Sunday Igboho gbogbo ojo la ma dupe lowo re you are an hero you sacrifice a lot your properties your time your energy you sacrifice a lot who will forever be with you who will never depart you for a second till death do us apart iku wa ajoku awe wa ajogba a wa soju aye ene kan gbogbo yin te soju aye so loye sande igbo eyin nu e so e han ku gbogbo yin te soju aye si sande adisa o ma lade kun e ba n love eto yin isaju bi melo na loku e je n wo na itaku oju seju makala lo I'm stopping this program at exactly 55 minutes se ki n gba pe te ba fe ki n gba ko e je mo e kan so pe se ki n gba ko yes emi ni ayajo ojo musulumi ta sajoyo pe a gba awe tan emi wa ni awe ti mo gba mo fi bi oba to ni mi olohun o gba iran yoruba po loko eru gba iran yoruba po loko adanu gbogbo àwọn tó bá jẹ pé wọn dúró sórí pé kí ìran yorùbá má bọ lóko ẹrú ọlọrun o bá wa kà sa wọn kúrò lórílẹ jẹ wọn ó sun oorun bú jẹ kí wọn ó jẹ wọn ọrun tó ẹ pé wọn ó gbàbẹ lójú ikú ni jẹ wọn ha oorun kó oorun mu jẹ wọn ó gbàbẹ lọnà ẹdá tí bá ti ń sùn tí bá ti ń hanrun tí ò yẹ lásìkò tí ò yẹ ọ hanrun yóò padà bọ síbi tí ọyọ bọ sí ńlọrọ lẹ yorùbá àti harun jù ti pẹ olóyè sunday igbóhò wá gbà á eyín ọmọ yorùbá ẹ harun kí ló dé ẹ ti sùn jù bàbá yìí wá dìde akọkọ lọ kìsì àrè gàngàn àrè gùá àrè èkìtì àrè òǹdó àrè ìjẹbù àrè àbẹ́kúta a lọ gbogbo ẹ̀ káàkiri àwọn ìjọba àdánwò wọn wá wò ó pé ẹjẹ dojú ogun kọ wọn dojú ogun kọ máa dé yẹmọ ọlọ́wọ́ ọmọ máa dé yẹmọ kó mẹ ẹni bá pè mí lálẹ́ àdúrà ni ẹbẹ bá ń ṣe kọ́ máa dé yẹmọ ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ débi àkókò yìí ni lọ́sí ẹ̀ mo mọ ohun tó ti ṣẹlẹ̀ mo mọ ohun tó O 903-637-1643. Ejo, data mi, ora bi data mi fe ta. Ejo sare subscribe. Account number wa be ba fe ran lo o. Ati e ri nkan odun ko lo nsanu wa. Sa pa wa. E ba ngbo daju pa. Kala ma re rin uwaka. Eyan wa kala pa ni o. A ri nkan odun ko da. Enu obe sele ni. Àràdí ẹ àwa náà yá lọ rí ròpó Èkó láti má ba di adé kó Èkó sì máa ń dá ńgbà mí yá lọ ròpó Èkó bá sàràdí ẹ pa ẹjá wa náà ó pòpó Èkó a sì dúpẹ́ a pòpó Èkó wikiled di okó Èkó wikiled di okó Èkó. Ìṣọ̀kan ọmọ òdúrà tv ọlọ́run ní jẹ́ ẹsì oorun sùn débi pé wàá mọ han lọ́nà tí ò yẹ. 09036371643 lórí òkè téńté tọ́pìkì prógrámù yìí ẹ ti rí ń bẹ̀ ẹ pe nọ́mbà yẹn wọlé ẹjọ́ sáná wọlé
sana wole sana wole eya ko sana wole baye nigeria bo se sada dole kaye yo ba nisa ko sana joke lele ni yo ma fe eh lele ni yo ma fe asiya o yoruba nation o lele ni yo ma fe asiya o yoruba nation o lele ni yo ma fe Hello, e ka le o. E ka bo sori kan ni yi o. Awon yo. E sare fun wa le pe laarin iseju meta. Ojulo aya re lo soro. Mo ko fe dupe na ni tori mo wo video Apolore Sunday Gbo lale. Ti won so pe awon ma to wo ilu Oyo pada ninu mi je dun. Like seriously, is a man that we can never forget. Lagbara Olorun a jagun ajare lo Yoruba nation yi. Amen. He has sacrificed a lot. O fi for party le everything mi e gbogbo e. Mo lagbara Olorun a ma konin ibeyin na ni garo lo pele dupe elobe sele ko ti ejo bi pon sodun o ti dalu iru gan awon lori bo daru o abe ri oluwa re se mu obi omo to so wo nje re nu abe ri baba mi bo lagbara olohun ogo ti won gba yan ma gba pada amen yoruba nation is assured adi edi 10,000 ibo ni ti rowo ra o ya gba kamu oloye ara sawagbon ti won sin ko te gan o se kolu kini e ba ri ko te 6,000 loni e ka nu omo ti oni ya ti oni baba awa omo ohun kan bayi ya nja eh ko si wahala e ka ya tesiwaju ko yo lewa no going back no going back fura won lo ma fura won logun je awon to ye ko support wa to di support bayi won se npada bo ah dandan ni a ti e bu omo so mo bole je ko ba feru side si tu ko support wa do lori ibu ni yo ba nkan je mo dupe gan inu mi dun mi se ri baba ni ori video e je ni aduke eh e se gan Ara wa pelu wa. Se WhatsApp number yin na lele. O ni sir, e fe fun mi card. O si wa la eh. E se ga. O si pa o ti a do po card. E mo card. Ilu awo su. Jeje taya, e mo ka bo sori kan ni yo. E lo mi sa jeje. Hello. E ka le sir. Kale o. Eje yin de fi gbo wa le o. E ma binu sa. Eje taya, e ma ka bo noyin kan ni o. Ko ni. Ko ni baje brother mi. Mi Olorun. Ko ni baje fe yin na. Yo ba ne sa. Ko iba. Opolo pe de pe ko ni ta yi o. Ami Olorun. Ju wa wa ko mi gba o mo Yoruba o. Ami. Inshallah. A yi ga du o. Igba won to jo mo Yoruba ya o wa baba wa je won ya o. A se ga. Te ba mo pe fi agbora wa ketekete. Nde fi n gba wa. E ba wa lu pa. 09036371643. E se ja se WhatsApp call nikan. E ka ja sadua fadi sa ma de mo. Ojo bi re wa lona. On the 10, 10, 10. I feel surprised, my boy. I feel killer, bad. Killer, you, but I'm missing it. Oh, did you say? Car, I feel so young, be bullet, yes, if you are singer. I will. Oh, 9036371643. It's Shokomo Odua TV. Eban CI, CI. Hey, you don't subscribe for me on YouTube. It's Shokomo Odua Media on YouTube. And subscribe there. Oda eje n gbe orin yi wole ke ve ki baba mi ade sa ma de mo he ola mama ja si orun ha o ori se re se ko lu la ngba elomi in si ran lo ni da number abi o ma ranun lo tan sa sa nu oluwe ni I'm
Sunday gbo la fi nje gbogbo nkan yes bo ko baba ti e na ba da skreta lo ko baba re ka lo ko baba re da mo ba fe mo fe baba ri ogba yi lagbole fo bo ko ba gba re gba donation iwa kan ti e da ko baba re fi gba donation so ti lo gbaja kan ba wa loruko loye Sunday gbo o fi han wi pe eni a ba se loye Sunday gbo eni a pele t'olorun ga fun ara re tinu re o ma dun si loye Sunday gbo gbo gba mi so na ta mo se okay wa ebe mi na to ti harun olopan je si orun ha Gold, Oluwa Fadaka, Jentudi, eh, she, atiri, eleyin le pe nisin. Yo da pin. Olorun je ma bo card, e bo card fun a. Eyin ta n bere Taiwo. We, Taiwo wa dada, bo se mo wi pe orisirisi mo lebi lani. Eh ko sele ti ti e ba se pe eni ba layo okan ko se en ti o riru nti malebi re foju mu ina ninu ogba dsl ta ade to je pe elomi o balance mo eh gogo di elomi nje mole to je pe ngbeyin gbeyin na ko tun si nkan kan ti o tun wa ni ah iwo ma mi tun lo ko nu be ti e ba se pe awa gan ba se kini a ba wo pe akoko ni ya laye ma si ni baba orun su la paro ku si so Taiwo wa layo atalafia malebi re kan so wi pe tori isin yi o se kini joko je waka daju pa ki se pe Taiwo o sun be ko si hanrun o support Yoruba nation ama ko fa un jade lowo yi ni olodumo je o sorun sun ko ni sun de bi pe yo hanrun o ya gba wa ni se ya wọ́n máa ń flash ẹni orí ṣé wọ́n máa ń flash inú studio ni kẹ́yìn máa flash ṣé ká ṣé a jẹ́ ń padà ọyọ́ ẹ jẹ́ ń pèyìn padà gbà náà tẹ́ǹtì mo bá tọ́ wá flash ń tí ó dùn mí ni pé kọ́mọ́ sọ̀rọ̀ èpè wà ńlẹ̀ àwọn èpè bá jogún lọ́wọ́ ṣáìdì ṣìtù ọ wà ńlẹ̀ o ẹ̀sájà máa ń gbọ́ lọ. Àwa ò gbọ́ ló jẹ́ ọjọ́ ìbànújẹ́ wa ti lọ ọjọ́ ìdùnnú ló kù tẹ́rí July 1st it should be a well celebrated date. Torí ọjọ́ tí ikú dúró tẹ̀sù dúró èso wa máàkì orí wa ikú máàkì orí wa ikú dúró èso máàkì orí wa bí kú ṣe máàkì orí àwa kan bẹ́ẹ̀ bẹ́sù ṣe máàkì orí àwa kan lọ́lọ́ ni bàdé èso ìran ọlọ́ọ̀bẹ àwọn tó kú kọlọ ń fọrùn kẹwọn mo tún wá fàsìkò yìí bẹ ìran yorùbá pátápátá gbogbo àwa yorùbá nation pátápátá ẹ dákun àdògán mùsùlùmí mà ní ọmọ ń lo oko ọdún kan àfáà fatai ó náà ń lo oko ọdún kan ẹ dákun ẹ bá wa ṣètò bí ara wa ò ṣe di ti tẹwọ́ gbà kò sí ojúmọ́ tí ìran wọn tí fámìlì wọn rántí tí wọn ní bomi lójú bí a bá wà ní ibi tí a ti ń wò wọ́n pé ibi báyìí bàbá wa sùn ibi báyìí lọkọ mi sùn ìbànújẹ́ òní máa gorí ẹ̀mí wọn gbogbo ìgbà àwọn náà máa ṣe sàrà fún wọn àmọ́ wọn rẹ̀ jẹ̀ bẹ́ẹ̀ wọn ò rómìnira hello. Gàgàún. Wọ́n rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wọn ò rómìnira ọlọ́run ò wọ́n láàánú àwẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ parí báwa fọwọ́ tọ́ àwọn tí ẹ́sìsì òkú wọn sọ́wọ́ báwa fọwọ́ tọ́ wọn kí wọ́n bá wa rìlíìsì wọn. Hello. Nẹ́tíwọ̀kì ẹni tí ń pè mí yẹn ò dáa o.
Kí gbogbo mùsùlùmí lẹ́ẹ̀kan sí èmi náà kíra mi gẹ́gẹ́ bí mùsùlùmí èmi ẹsẹ̀ mùsùlùmí bí ṣáìdì sí tú o ṣáìdì tú ẹsẹ̀ mùsùlùmí o ẹtí ò lè dá fáti àkà lẹ́wàá gbé mùsùlùmí ẹ̀ndírí èyí ti gbálẹ̀ ọ gbálẹ̀ gan ṣáìdì tú ẹsẹ̀ mùsùlùmí. Mo kí gbogbo mùsùlùmí pé a kú ọdún o a kú ìyẹ̀dún o a sì yí ṣàmọ́dún lágbára lọ́wọ́ lọ àlàáfíà lólóyè Sunday Igbòho wà ẹni bá rí fídíò wọn tó bá ráwòrán wọn yóò rí pé àlàáfíà olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ ló wà. Mo kí ẹ̀yin ìyá mi ẹ̀yin àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ àdó mẹ́ta báyìí làdó ẹ̀yin ìyá mi ẹlẹyẹ ọ̀kan fọ́ ọ̀kan nù ẹ fi kan ṣoré kiri ìkan tẹ́ wá fi ń ṣoré kiri ẹ fi ṣe gbogbo àwọn ọmọ Yorùbá ẹ fi ṣe wá lórí owó ẹ fi ṣe wá lórí ọlá ẹ fi ṣe wá lórí ọmọ torí pé kíni ẹ̀yin là gbanigbani ìbá orí tó kún tí ò ní ná ìbá ọjà tó kún tí ò lérò ìbá oko tó pọ̀ jaburata tí ò nírúgbìn ẹ̀yin àgbà ẹ gbà wá wò ẹ ṣàánú àwa ọmọ yín ẹ̀yin àlẹ́ ulẹ̀ máa wá rẹsẹ̀ tọ̀lá ámbíyàhì ẹ̀yin àfa ọlọ́run tó hàn àti èyí tó pamọ́ ẹ̀yin mọ̀kádùn ṣeúk àfa àkọ́mọ ń kéwú ìmọ̀ọ́mù mọ́sálásí mo kí yín o àlàáfíà ọlọ́run ìdẹ̀rùn ọlọ́run kọ́ máa wà lórí yín kárí kése títí láìlá àtẹ́yẹ mọ̀lìkì ṣàmà lágbára lọ mú kí ipá kú ọdún tó ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi nú ẹ̀sìn kìrìsìtẹ́nì àlàáfíà ọlọ́run ẹ̀yin pásítọ̀ bíṣọ̀pù rẹ́fẹ̀rẹ́ǹdì olùṣọ́ àgùntàn wòlíì nínú ìjọ àgùdà ìjọ mímọ́ àlàáfíà ọlọ́run kó máa wà pẹ̀lú yín o kẹ́ ẹ bá ọlọ́run kẹ́ ẹ bá jésù bẹ́ẹ̀ ṣe fi sí ní sàlám sàlám kẹ́ ẹ bá déédéé kẹ́ ẹ rí lé ògodé sí bẹ́ẹ̀ ni ó ṣe rí lóko jésù. Ẹ̀yin ẹlẹ́sìn kan ẹ̀sìn kan ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé hello. Hello. Ìṣẹ́jú kan àtààbọ̀ ẹ káàbọ̀ sórí ìkànnì. Ẹ kàn lóra. Yes sir. Ẹ kú tó. Yes sir. Orúkọ mi ni Jamiu Alayin láti ìpínlẹ̀ Ogun. Mẹkáníìkì ni yín ni. Bẹ́ẹ̀ni. Ok. Ẹ káàbọ̀ sórí ìkànnì. Ẹ rẹ sà. Yes sir. Pẹtisọ tán fìlì ṣé ẹ lè bá wa ṣe. Bẹ́ẹ̀ni mo ti lẹ́ni tí ò bá gẹ̀ẹ́tì ẹ̀ ẹ máa send ẹ̀ sí WhatsApp number mi tó wà lórí ìkànnì yẹn tó wà lórí ìkànnì ìṣọ̀kanmọdù àti ìrẹ́kàn click ẹ̀ ẹ send orúkọ yín phone number age ẹ̀sọ́pin ni yàbò bẹ́ẹ̀ atọ́mọ̀ ìlú tẹ̀ ń ṣe age tí mo sọ yẹn kì í ṣe pé ẹ lọ máa kọ October 1st 1941 o ẹ kàn sọ pé bóyá 30 20 100 ni yín ìyẹn nìkan mo fẹ́. Ẹ ṣe gan mo dúpẹ́ o. Ẹyin ẹlẹ́sìn kan ẹ̀sìn kan ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé ewé a máa jẹ́ egbò a máa jẹ́ ẹ̀ẹ́ni sí ewé já ẹ̀ẹ́ni sí egbò wà lágbára lọ́wọ́ ọlọ́run iṣẹ́ tó ti parí lolódùmarè là á máa gbé fún yín. Mo kí gbogbo yín o ẹ̀yin tẹ́ ẹ wò wá fẹ́tò tòní pẹ̀lú rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tá a wí tẹ́ ẹ ti ẹ̀wò kí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ la fẹ́ wí lágbára lọ́wọ́ ọlọ́run gbogbo wa báyìí láàjọ délẹ̀ ni ẹ máa ràn wá lọ́wọ́ à ń bẹ̀ yín ni account number wà bẹ́ẹ̀ ẹ fún 500 naira owó ni o a sálẹ̀ ìgalè we can still dead we can still no we can rob no we can fall back no a lè jalè ìbò wá jẹ́ èdè wa ni mo lu alexan crack brain láti sọ gbogbo ohun tí ó sọ so mo dúpẹ́ lọ́wọ́ yín gan bàbá mi olóyè Sunday Igbòho kárìra láyọ̀ kápàdé láyọ̀ a mọ̀ rí yín bá bíbẹ̀ lẹ́mọ̀ bẹ ọ̀bẹ ní bẹ́sù o kọ́ọ̀lù wọlé hello. Hello. Yes sir.
E ka le o. Ya ri ko. Ese nsoro yi gan, o da fe wa legbe iya wa ni. E se gan, bo dupe lowo wa o, Olorun wa pelu wa. Iya mi, eyin iyawo Majasola, e ni foju sokun Majasola lagbara lowo lo. E se ku aduro ti, Mrs. Aderopo, Mrs. Toyosi. Gbogbo yin barata, e ku aduro ti, atamu omo, e ku farada lori ko le da. Lagbara lowo lo. O somo oloku be ni. A ni simo ye lai lai. Majasola de sa o ma dre ebon. Akuko gagara to gori apata lo re le tente mo dupe lowo the jungle e se o be ba ti send e e di amo ko si yo kere e sa nu awon ja le si se mo yo ba ni so yin na lagbara lowo lo gugu ojo mo yo ba be wa nidi afora patapata won e ni ruku yin wa ba wa le e de pada sori le de lori pe a ti wa ninu yoruba nation ni ẹni dé sórí nàìjíríà táyé rẹ ti bàjẹ́ ìmọ́ ọ̀nà yorùbá nation ẹ̀ ní sí lágbára lọ́wọ́ lọ àlùbáríkà àwọn tó lọ ń dálé ayé fún tó dálé ayé tó gbélé ayé lé lọ́wọ́ yóò ṣe rínú ó dàbọ̀ a ta láàpá fún rẹ̀ mọ̀ ní ọkọrin dáadáa mọ́ sakiru àti ìṣàmárúgbó báyìí ẹ jẹ́ àgbélé ẹ̀ ló ẹ káàlẹ́ o. ẹ káàlẹ́ o. yes sir. ẹ pé tó omíyalé. yes sir. A máa ń dánú program yẹn gan. Ẹ mọ̀ sí bàbá mi. Ọlọ́mọ balẹ̀. Owó ni kanlẹ̀ kan fún mi, n ò sì bínú. Ẹ ó owó ń bọ̀, owó ń bọ̀, owó ń bọ̀ láìpẹ́. Abiola. Ẹ kú ètò. Mọ́kàn ni mo mọ̀ pé ọ̀rọ̀ orí kó mọ́kàn jáwé ju program yẹn nìkan mo ti sùn tẹ́lẹ̀. Ṣé ẹ̀ harun? Ọlọ́run ní jẹ́ harun tí ò dá o. Nǹkan tí mo kàn fẹ́ bá yín sọ tí mo tẹ̀sí ní máa pè ní lẹ́yìn máa bá yín sọ tẹ́lẹ̀ ò ní yí pé ẹ mọ̀ irú àwa táàrà yè ò súnmọ́ bí olóyè yìí ẹ láàrin access láti gbé ọ̀dọ̀ olóyè irú ẹ̀yìn àmọ̀ pé ẹ̀yìn ẹgbẹ́ bíi messenger báwa ta lè rán sí olóyè so ẹ jọ ẹbẹ kan mo fẹ́ bẹ̀ ẹ bá wa di olóyè ẹjọ pé ṣáàìdì sí tù. Àti ọ̀kan lọmọ kájọ kán àwọn ẹ̀dùn wọn àwọn méjèèjì kájọ kán má bá wọn lórúkọ jẹ mọ kán àwọn ẹ̀dùn wọn kájọ jọrọ lọ kán má tiẹ̀ bá wọn ní kankan ṣe papọ̀ mọ́nú ayé kán fi wọ́n lẹ́kọ̀ọ́ lórí burúkú wọn tán ṣe wọ́n ti ṣe eré ìlú náà wọ́n so orí ibú ti bá wọn wọ́n ń ta epo sí aṣọ funfun wọn bẹ́ẹ̀ ẹ bá wa sọ fún wọn. Bàbá ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà. Ká fi wọ́n lé ká sí ká máa ká mẹ́yìn ti máa bá ti wọ́n lọ. A mọ̀ pé ìgbà ìmọ̀ ni ìgbà kan fi jọ wà. Ìgbà ìmọ̀ ni. Ṣùgbọ́n ní ìsìn kílẹ̀ ó ti tílẹ̀ sí bàbá náà ti tílẹ̀ sí ẹni bọ̀jì. Ká jọ ká fún àwọn méjèèjì lẹ̀ ká jẹ́ ká má ní nǹkan kan ṣe pẹ̀lú inú ayé wọn mọ́. Ìjọba ti fún wọn ká fi ilẹ̀kẹ̀ náà ti jọ kó rí kọ́kó rí burúkú wọn ká kó lọ síwájú. Ìpè tí wọ́n ti rọ ìpè ìpè tó ti rọ sáwọn méjèèjì lórí kò ń ṣe kékeré. Ẹni ìpè ni àwọn gbèpè àtayá mọ̀lẹ́kìyà ọmọ ni tí fèrè ọlọ́run èyí fún ṣáìdì sí tí ò ní jẹ́ gbogbo ń dókójọ ni ó dàrú. Bẹ́ẹ̀ ni ìpè gbogbo ìdílé wọn nìpé máa mú. Agbára lọ. Ṣáìdì sí tí tó ń sọ̀rọ̀ sí bàbá aláàjì wọn ni. Nígbà tí ò ní bàbá. Ṣé bẹ́ bàbá tó bí òun gangan mò ń sọ wọn ò tí ì bí. Ẹ ní bàbá bàbá ẹ mélòó lọ́jọ́ orí ṣáìdì ṣètò sango ni ọ́ pa. Ṣáìdì títò ti wọ 40 30 something 30 mu. So owó tí ọ̀dẹ̀ tó ń sọ pé aláàfin ẹlẹ́bọ ni kìíní kan ti mìíràn ó àwọn tó méjèèjì tó ń pè lẹ́lẹ́bọ ọ̀dẹ̀ ń fara kàn wọ́n ọ̀dẹ̀ ń yàtọ̀ pẹ̀lú wọn. Àbí ẹ̀yin ilé sango ló ti yà ó lélẹ́ ṣé kò mọ̀ pé olóye sunday gbòó ẹlẹ́bọ ni. kí ló fara kàn fún. ń bọ̀ lọ gan kódà ń jókòó nu mọ́tò tí tó ń ṣe program nu mọ́tò olóye. àmọ́ mọ ilé ẹlẹ́bọ ọdọ̀ ń sunlé ẹlẹ́bọ. ẹlẹ́bọ fún security olú ẹbùnú ilé ẹlẹ́bọ. ẹlẹ́bọ fún ẹ lówó. ẹlẹ́bọ fún ọlẹ́ ọgbà. ọgbà ó ti ń fún wọn lẹ́lẹ́bọ. ó tún fi lẹ ẹlẹ́bọ yìí kọ́ mọ́sálásí. Ọmọ ẹni ti mọ ọtọlẹ àwọn ṣàgbọ ọyọ àwọn ṣàgbọ ọyọ tọrọ ọmọ ọyọ lè ní. Ọmọ ọyọ lè ní ọmọ àyálà fún mi. So àwọn ṣàgbọ ọyọ ti sọ nínú pàṣípàṣí wọn sọ ṣáàjì mọ sí ti mọ ọrọ
ìjọ tó ń ṣe wáàsí fún bàbá nínú àtijọ́ kẹjọ. Wọ́n ti akọ̀ sáàdì tuntun mẹ́. Àwọn sọ̀gbọ́ sọ yí pé sọ̀gbọ́ ní ọ̀padà pa. Sọ̀gbọ́ ti ń pa ọ̀rẹ́ ni, ẹ̀yọ̀ orí kò ti ń ya wèrè padà ni. Ó jẹ̀ ti ń ya wèrè rẹ̀ ni. Wọ́n nítorí oníṣègùn lọ́ba padà sí sáàdì tuntun ní tọ́sọ nìyẹn. Àwọn oníṣègùn lọ́bẹ̀ náà wọ́n sọ pé oníṣègùn lọ́ba padà sí sáàdì mi ò wá fẹ́ kí sọ̀gbọ́ pa èmi fẹ́ kó kúfẹ́ tí o dò ní tí ò ní lójú orí kó mi ó gbé lọ mi kọ́ lọ wẹ̀ púùlù kọ́ gbábẹ̀ kú. ọ̀rọ̀ ló máa ti padà sọ̀rọ̀ ẹ̀ náà nìyẹn. ó sùn kọ́ máa hẹrun. àmẹ́gẹ́ olórí burúkú ọ̀kan lọ́mọ bẹ́ẹ̀ lọ́mọ dẹ́dẹ̀ ń kún. ẹran ẹran ló ìṣe goat ìṣe goat. kíkun tẹ dàgbò ní ìlú ẹran yìí yẹn. Ó wá máa sọ̀rọ̀ bí ẹni tí orí ẹ̀dì torí jẹ́ láti gbálẹ̀ kejì. Ó náà máa sọ̀rọ̀ òun náà torí pé láti ṣítù fún ọ̀sí lọ́wọ́ sí òun náà ń jáde náà ń sọ̀rọ̀ bẹni pé òun ló dáa jù. Kò ní dáa fún àwọn méjèèjì kò ní jẹ́. Sọ́ọ̀nì mú wá gágá ni kò ní dáa fún wa. Tọ́ba jẹ́ Tálálẹ́ bá ní kó dáa fún ọlọ́sàn ní jẹ́ kó dáa fún wa. Ọlọ́sàn ga ń gbénú sọ ní ìrọ̀lẹ́. Kò ní jẹ wọn méjèèjì wọn ní torí pẹ̀láwọn tá ń pa sí yẹn nínú Yorùbá. Àwọn tó sílẹ̀kùn ọjọ́ òní. Àwọn tó fẹ́ sílẹ̀kùn ọjọ́ òní. Àwọn tó máa sílẹ̀kùn ọjọ́ ọ̀la kò ní jẹ́ kó yẹ wọn kalẹ̀. Àmì Jésù. Olóòjúrúkú gbogbo. Báyọ̀ ni máa wá tẹ̀ kàn máa lórí jẹ́ tẹ̀jẹ̀ nínú àká ẹ̀jẹ̀ kàn máa sọ ẹni tí ò torí. Àtọ́lẹ́yìn burúkú àwọn máa sí yìnyín. Àwọn máa sí yìnyín táyé pé wọ́n ti bí ìyálàyé àpọ̀rípọ̀ ní bàbá wọn dáa. Tí wọ́n ti dé ní alẹ́ tí bàbá Ajímọ́dé ti ṣe wá sí. Tí aláàfin ti wà. Ok, ṣáìdì sítú ló ṣe wà. Ọmọ ọdún mélòó ni bàbá ẹ̀ wà táláàfin ti jọba? Irọ́ bàbá rẹ̀ bò. Ẹ lọ ọmọ ọdún mélòó ń ṣàyídì wa sótì ìdókùn bàǹtẹ́ ni táláàfin ti jọba. Bàbá ẹ̀jẹ̀ lè ní sọ bàbá. Bàbá rẹ̀ lè dé sẹ́yìn ògbà tán bàbá rẹ̀ fi ọ́fìn bọ́pá bàbá rẹ̀ ni. Ṣé bàbá rẹ̀ wà láyé nígbà táláàfin jọba ni? Bàbá ẹ̀jẹ̀ alẹ́ lábẹ́kúta ni làwọn. Ẹ yóò ti ẹ̀gbọ́n tán. Ayé bàbá ò ní dá. Àwọn olóògùn ẹ wá ń sọ̀tàn aláàfẹ́ ń sọ̀tàn bàbá Màlájí ló ti gbèjò ó tún wá ń sọ pé Àlájí ló ti gbèjò kó orí wọn ti dàrú. Ó ní bàbá ń gbọ̀n. Ṣáìdì sítú ọgbọ̀n kù ní sọ pé àbá kan lóníkà bá àkọ́ ọmọ ẹ̀sìn ó kú tán ó tó ń sẹ́ ìwọ wo tí ó bàjẹ́ ní Ṣáìdì sítú. Ayé rẹ̀ máa padà bàjẹ́ ni. Ayé rẹ̀ máa bàjẹ́ tìrẹ̀tìrẹ̀ ìlẹ́kùn máa parun ní ìlẹ́kùn ní ayé yìí lọ́wọ́ àwọn tó máa tilẹ̀kùn alẹ́ yìí ìlẹ́kùn ìrẹ́wọ́n máa parun ní. Àmì. Àwọn olórí burúkú àwọn akéṣù ní èrò gbogbo. Ẹ ṣé oje torí ẹ ti jẹ́ ngoba spend the time. Ẹ má wọ̀ yẹ máa pè yín padà máa pè yín padà sí àrọ̀. Ẹ fẹ́ fún lówó ọlọ́run òjẹ́ ń kọrin ẹ sáré sẹ́ndì ẹ̀. Mo dúpẹ́ pé òkun àkọ́sà. Àtàwọn odò wẹ́wẹ́wẹ́ ṣáìdì ṣítù ọkàn mú tí ẹ̀ ó fẹ́ fi bàtàyé mọ̀lẹ́bí rẹ jẹ́ ọkàn ń forí gbèpè sáá. Èmi ò pítì rẹ mo sì pítì mọ̀lẹ́bí rẹ. Ó fẹ́ pé àǹtí rẹ tí mo mọ̀ mọ́ alálùbáríkà ni wọ́n bọ́ ìwọ́ ìlérí ibú skuẹ̀rù tù ni ọ́. Ṣẹ̀tíyù ṣítù sọ̀mọ̀ tó mọ̀ ṣẹ̀tíyù nígbà tó ti ẹ̀kẹ́ ẹni ayé ti kọ̀ ẹni ọ̀run ti kọ̀ ẹni ọlọ́run gbé sépè ni jẹ́ ṣẹ̀tíyù ṣítù. Kádà fún ọ. Ẹ ṣe o, mo dúpẹ́. Gbogbo ẹyin tẹ́ wà ní aspora wọn ní orúkọ yín wá bá wa lé. Àbùdí báyìí ń tolókun àbùdí ń tọlọ́sà ẹ̀yin tẹ́ ẹ fẹ́ náwọ́ sí wa àtẹ̀yìn tẹ́ ẹ ti ń ná lágbára lọ́wọ́ lọ. Ẹ ní kò dààmú. Gbogbo ẹyin tẹ́ wà ní olóyè Sunday Igbòho pátápátá tẹ́ wà ní agbègbè olóyè Sunday Igbòho abúrúurú ẹni tó ṣẹlẹ̀ ní July 1st kò ní kan ẹnì kọ̀ọ̀kan wa mọ́ lágbára lọ́wọ́ lọ. Kádìrà láyọ̀ kápàdé láyọ̀. Àmọ́ kí n tó lọ kémi náà bá àmọ́ sùn débi pé màá hanrun ẹjẹ́ ń forin wọlé díẹ̀ sí. Bàbá tí ló ti dàárọ̀ ẹ̀ ló. Ẹ ló sá. Mo ti ló dàárọ̀. Ok. Èmi níjẹ́ máa gbé sépè gbé ẹ̀ bá kọ́ọ̀tì. Ẹ sáré sọ ẹgbọn sọ. Ẹ wá bínú sí wa. Ẹ̀múnlẹ̀ yọ sí tí mo bá fẹ́ sáyìn pẹ̀tíṣàn ṣé ìyẹn gbọ́dọ̀ fi sọ́ọ̀nù síbẹ̀ àbí. Orúkọ tẹ́ ẹ bá ń jẹ́ ni o. Ok. So lẹ́yìn ìgbà ẹ dé tọ́ba àti ẹ̀yàn mi.
Kì í ṣe date of birth o age. O ṣe bá lọ rè kọ 21/20/21. Ẹ jà kọ age bóyá ọmọ 100 years ní ẹ̀kọ́ ọbẹ̀. Ẹ ṣe gan. Ó dà rọ. Ẹ ṣe o. Okay. Yeah.